kidnapping, cultism. The fact that even when a person is poor, is an ailment. How do we revive the economy of our state? These are the questions that have been pending in my own mind. And this is what I promise that I will do to the satisfaction of this party, the satisfaction of this nation, and the satisfaction of our people. You all know I'm from the private sector. I came in from the private sector to politics. And I still have a number of people that I employ. To the glory of God, I'm not owing anybody any salary. So if an individual will not owe salary, why will government be owing our people 7-8 months salary? That is what I understand is going on in our state. The pensioners, when they don't get paid, they're unhappy. They can't send their children to school. How do we help? These are the things I'm coming to do by way of providing solutions, by way of starting an industrial revolution in the state, by calling upon all my friends that have means, that are capital men. Most of them are capitalists. And of course, because we run a capitalist economy. There are many of them that have been so blessed that I will beg them to come and invest in our state so that our youth can have jobs to do. We will develop our agricultural sector because we are blessed. We used to have the Bima rice. That was the delicacy. Well, it used to be people were commonizing those days, but it's now a delicacy. Every party you go to now, they ask for father rice. Or father rice is the same in Bima rice. And there are so many communities in Ekiti cultivating that rice. We will mechanize it. I will get our youth by encouraging them, setting up tracts of land for them, pay them salaries until their effort begins to yield fruits in the farm. And when they produce, the government will be there to be the first. And in any event, when a person is unable to sell, the government will step in and buy their produce so that they will be encouraged. If we need to export it, we'll export it. If we need commodity board, we'll create it. But we need to provide jobs for our citizens all over. Education is a private thing. I'm standing before you today because I have been blessed with very good education. And I don't see any reason why we should settle for less for children. And so I will come in first by setting up special institutions in the 3 senatorial districts. I will have a science institution for high school children, purely science. And that would create those who will be conducting research to take us to the next center. For us, we cannot take education lightly anymore. Every child, small child, even infants, as soon as they're able to speak, they can now relate to computer or to television. For us, we need to build an educational institution that will stand the test of time, that will continue to honor those who came before us. We used to be the pride of the whole country. You have Professor this, Professor that. So much so that the late Sage Akintola was saying, "Oh, by the way, it all come." We were so much favored with all the professors provided teachers to many institutions in this country. We will develop our educational sector. I'm not going to continue to hold you because we already know what our problems are. It is resolving it that is the major issue for us today. And of course, the health sector, Ilera Loboro, we will not leave our women behind. Whatever is good, like I'm interested in copying what my colleague and friend, the governor of Kebbi, has done. And the process that
the governor of Jigawa has put in place. I will learn from these people because I don't know it all. In areas where they have done well, we will copy them and improve on what they have done for the benefit of our people in Ekiti. Okay, give me 2 points. Then no, we go more this as well. Me on my own Russian. Not by our law. The bat, the governor. Is our own. Bobo, I want you to share. Tantin, surely she is. Boya, make it divine. I liberalize that. I should factory. To want to issue, I want, can't want things or manual labor to face or the mechanized labor. A lady and free or quarter dash. I want tractor. I want harvesters. I want planters. I'm a co-founder. Meditation, the rabbit. Nipa, Baba Shaperelli, Baja Shindos, you don't know. I'm a one rupee daddy. Àwọn irúgbìn yẹn ìgbà tá a bá gbà wọn wá síbẹ̀ àkọ́kọ́ máa san mínímọ̀ owó fún wọn so that tí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí ní gbé nǹkan tó ń lọ sókè tó ń dàgbà sókè gbogbo àwọn ọ̀rẹ́ wọn náà máa rí wọn pé ẹni tí ń lówó lọ́wọ́ tí wọ́n bá rí pé iṣẹ́ tó ń ṣe tó ń lówó lọ́wọ́ nìyẹn ọ̀pọ̀ nù á wá síbẹ̀ á tún ṣe fáktìrì tá a máa dálẹ̀ ṣé Lẹ́kìtì báyẹn rí pé àwọn fáktìrì wà gbogbo kò ti fẹ́ ìbútọ́ mo gbọ́ báyìí pé bóyá ọ̀gá wa tó wà bẹ́ẹ̀ sí ó dàbí pé òun ti ba ikọ̀ gbòsòkò láwùrá mo ṣe gbọ́ lágbára ọlọ́run ikọ̀ gbòsì omi gbòsì wọ̀tà yẹn gbogbo nàìjíríà náà ti nífẹ̀ẹ́ mo máa ń wọ́ndà pé bàbá dábùkátà ń bèrè gbòsì wọ̀tà ó lọ́dọ̀ àwọn ọmọ ọ̀tá ti lè rí ká pé wọ́n ń tà kan kò wá síbẹ̀ ó tó nǹkan ti jẹ́ pé owó tá a máa san fún wa Lẹ́kìtì ó lè yọ wá kúrò nu gbogbo wàhálà tí àwọn ọmọ kéékèèké wà tá a rò ó tax tá a rí nǹkan tá a rí revenue tó lágbára ọlọ́run ikọ̀ gbòsì yẹn à ní ìfilẹ̀ tó lómi yẹn wà bẹ̀ fún wa àṣẹ̀dá dáyé báni tourism site ló jẹ́ fún wa à nígbà kẹ́ kó pagbo àádẹ́ ìṣòfin tá a bá ti débẹ̀ gbogbo nǹkan ẹ̀ṣọ́ tí a bá ti filẹ̀ òsì gómìnà tó yẹ kó wá pa wọn kú lágbára ọlọ́run iṣẹ́ tí a fẹ́ ṣe Lẹ́kìtì ẹ ti rí nǹkan tí mo ti ṣe tẹ́lẹ̀ ẹ mọ̀ mí ẹ dẹ̀ mọ nǹkan tí mo lè ṣe ẹ mọ̀ pé mi ò kì ń parọ́ fún yàn mi ò lẹ́ sọ pé nǹkan tí mo máa ṣe nǹkan tí ìbá lè ṣe ni tí mo bá sọ pé mo máa ṣe ó ti di ṣíṣe lágbára ọlọ́run ló mọ nǹkan tí mo bá yín sọ lénìí pé mo máa ṣe Lẹ́kìtì mo máa ṣe kò ní pọ̀ yọkọ̀ pátì wa jókòó ẹ̀ẹ́dẹ̀ máa pè wá pé gómìnà ẹlẹ́fẹ́ ṣe báyìí àti ìrí oorun ìgbà tá a bá ti ń dìde tá à ń bára wa sọ̀rọ̀ gómìnà ò ní ṣìnà púpọ̀ bẹ̀ẹ̀tì gómìnà tí ò bá ti fẹ́ gbọ́rọ̀ ọmọ ẹgbẹ́ tó jẹ́ pé tó bá ti dìbò tán ó di báyìí mi yẹn ó jẹ́ owó lókùn ọlọ́run ló fún irú àwọn Lẹ́kìtì nípa ìbò primary àti bá chairman sọ wọn dẹ̀ ti aṣọ ọ pé free and fair election la máa ṣe ọ̀gá wa lókè president buhari kò lọ́wọ́ nu kọ́lọ́kọ́lọ́ báyìí gbogbo nǹkan tó ṣe ń tà fún lẹ́nu tó ń gbà fún ni pé gbogbo èèyàn mọ̀ pé ẹni tó bá tó dúró lórí òótọ́ ni kan tó ń lò fẹ́ ṣe pé integrity personified that is our president and we believe nobody will come in and tell us in this state that Buhari has sent him to go and work it is a lie so you should take that to the bank because even if I don't see our president I know people who see our president and I know his character I know he's not going to impose anybody on us in Ekiti so we should work hard tí a bá ti parí ìbò nǹkan tá a fẹ́ ṣe ni pé ká rí i pé àgbàjọba òpúrọ̀ síjà aláti mí ìṣọ̀tún gbogbo àwọn èèyàn wa la púpọ̀
I've done a very bad job, and I feel like it's very good. But I'm long, as you